ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. àṣírí owó Ghulam Ahmad apá kẹwàá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá lọ, mo ń sọ fún wa ìpilẹ̀ṣẹ̀ owó Ghulam Ahmad Ànábì ìjọ Ahmadiyya. Mo jẹ́ kó yé wa pé nínú àwọn ọ̀nà tí ọ̀rọ̀ Ghulam Ahmad gbà búyàrí tí owó gbà wọlé tọ̀ kì í ṣe owó kékeré o, owó ṣẹ̀ǹbẹ̀lẹ̀kẹ̀tẹ̀ owó. Òun náà la tún rí kà nínú Siratul Mahdi. Siratu al-Mahdi. Tí a bá lọ sí story number 157, story number 157 nínú tírà Siratu al-Mahdi tí ọmọ Ghulam Ahmad kọ láti lè fi ṣàlàyé ìtàgbésí ayé bàbá ẹ̀. Kí ló sọ ń bẹ̀? Ó ní àrọ̀ anna taqadduma alladhi ahrasathu jama'ati fil birri was-salah lahuwa mu'jizatun fi haddi dhatiha. Ghulam Ahmad sọ wípé kí n tó débẹ̀ yẹn, kó tó débẹ̀ yẹn, Ghulam sọ̀rọ̀ kan bọ̀. Ó ní òun lè fọlọ́n búra pé iye èèyàn tí ó dín níbi 100,000 wọ́n ti nígbàgbọ́ pẹ̀lú ìpèpè òun, yẹn ni pé wọ́n gbà fún Ghulam Ahmad gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run, gẹ́gẹ́ bí mẹsáyà. Ó lè má ti claim prophethood lásìkò tó ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí Imam Mahdi àti Isa ọmọ Maryam àti ànábì ló ń bọ̀ nígbẹ̀yìn ayé, pé wọ́n ti gbà pé òun ni Ghulam Ahmad. Qad amanu bi bisidqil qalbi wa ya'maluna as-salihat. Àwọn ẹni náà sì ń ṣeré, yẹn pé àwọn tó tẹ̀lé òun Ghulam Ahmad wọ́n ń ṣe èèyàn lásán, èèyàn rí ni wọ́n. Wa hina istima'uhum ilayya yabkun. Nígbà tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ tóun sọ, tóun bá ń ṣe wáàsí fún wọn fáwọn àjọ òun, ìyẹn àwọn tó tẹ̀lé òun, yabkun, wọn a máa sunkún, ojú wọn a máa dami. Hatta tabtalla juyubuhum, títí gbogbo aṣọ wọn, gbogbo gbáyà wọn ò fi tutù. Innani ara tagayyuran kabiran fil alafi min atba'i. Ghulam Ahmad sọ pé mo tún wá ń rí pé ìgbésí ayé àwọn tó tẹ̀lé mi ó ń yí padà sí dáadáa tó kọjá àfẹnuròyìn. Wa innani a'udduhum afdala bi alafil marrat min atba'i Musa alladhina amanu bihi asna'a hayatihi. Ẹ wá gbọ́ gbáǹkọ́ bí ọ̀rọ̀. Ghulam Ahmad sọ pé ṣe wá láwọn ọmọ lẹ́yìn mi tí mo ń sọ yìí, tí mo ní ìgbésí ayé wọn ti dá, wọn ti di ẹni Ọlọ́run tààrà, wọn ti di wòlíì ni wọn. Òun rí i pé wọ́n ti ya ẹni rẹ̀ débi wípé wọ́n lọ́lá níwájú Ọlọ́run, ní àwọn sàábé òun Ghulam Ahmad ju àwọn sàábé ànábì Musa alayhi salatu wassalam, kódà ju ìgbà 1000 times lọ. Subhanallah. Ghulam Ahmad ló sọ bẹ́ẹ̀. Ó láwọn sàábé tó àwọn tó jọmọ lẹ́yìn òun Ghulam Ahmad, àwọn tó gbà fún un, wọ́n lóore wájú Ọlọ́run ju àwọn tó tẹ̀lé ànábì Musa alayhi salatu wassalam lọ, kódà nígbà ẹgbẹ̀rún, ìlọ́po ẹgbẹ̀rún, yẹn ni pé wọ́n bẹ́tà àwọn tó tẹ̀lé ànábì Musa fi. Wallahu al-musta'an. Ayu'ayyaru Musa bimisli hada. Ṣerú ànábì Musa alayhi salatu wassalam lèyàn máa firú eléyìí, firú ẹ̀sùn yìí kàn fáwọn tó tẹ̀lé wọn ṣe ní rí. Torí pé tí àwọn ìjọ Ghulam Ahmad bá fi wá lóore ju àwọn ìjọ Musa lọ nígbà ẹgbẹ̀rún, ó túmọ̀ sí pé àwọn tó tẹ̀lé ànábì Musa wọ́n ń ṣe lórí rárá nìyẹn, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Torí pé àwa mọ àwọn tó tẹ̀lé Ghulam Ahmad, àmọ́ wọn ẹ ti gbọ́ nípa wọn, ẹ ó tún padà máa gbọ́ sí insha Allah ta'ala. Ṣùgbọ́n àníṣe nínú àwọn asọ́fẹ́nu l'accident, àsọrí ìbínú Ọlọ́run tí Ghulam Ahmad sọ òun náà lélẹ́yìí. Ẹ máa bínú lórí eléyìí, ó sọ ní tójú rẹ̀ lọ. Ẹ gbọ́ kẹsẹ̀tì Ghulam Ahmad yẹ̀yẹ́ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀rí tí ó ń sọ nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀ wípé àwọn tó tẹ̀lé òun kò sí yàtọ̀ kankan láàrin wọn pẹ̀lú àwọn sàhábí ànábì Muhammad sallallahu alaihi wasallam. Nínú tírà al-Khutbatul Ilhamiyya ó ń sọ ń bẹ̀ ní page 69 wípé wa man dakhala fi jama'ati dakhala fi
sahabati sayyidi dakhala fi jama'ati sayyidil mursalin aw kama qala tẹ́bá wo péjì ẹ̀ ó bà ń bẹ̀ èyàn tó bá ti wọnú ìjọ òun Ghulam Ahmad ẹni náà ti dá akọ̀ àwọn ìjọ Muhammad sallallahu alaihi wasallam ipò àwọn Abubakar, Umar, Usman, Ali abẹ́rẹ́ kí ni tí wọ́n kó dá akọ̀ àwọn sàbí ànábì tí ọba já sí pé ipò wọn ti tó tàwọn Abubakar tí Usman ti Ali tẹ́bá gbọ́ tí àfa dókítà Tìmẹ́yìn tó ń sọ pé àwọn kan pè wọn lórí fóònù wọ́n ń sọ pé òun pé èèyàn Ahmadiyya pé ẹ̀ ń fàbùkù ka àwọn sàbí ànábì làfáàtì mẹ́yìn ní èlé sọ yìí ìṣẹ́jú tó fi ròyìn àwọn sàábé pé Ghulam Ahmad yin àwọn sàábé ó kọkọ̀ sí dàǹpa wọn ó ná nífẹ̀ẹ́ ànábì débi wípé wọ́n ti gba wèrè fẹ́ Muhammad sallallahu alayhi wa sallam bó ti sọ náà nìyẹn ó ní lahum sahbatun kanu majanina hubbihi pé àwọn sàábé ànábì wọ́n ti gba wèrè fẹ́ Muhammad sallallahu alayhi wa sallam sáyé wọn abẹ́rẹ́ nǹkan kò aṣígbọ́lò mi tó lè fi ròyìn àwọn sàábé kọjá pé wọ́n ti ya wèrè pẹ̀lú ìfẹ́ Muhammad ti sin wọn wín ṣé èèyàn tó bá mu bẹ́ẹ̀ yẹn Ghulam Ahmad náà ló sọ gbogbo ẹnu tíra ẹ̀ tó pè ní Sirrul Khilafa tẹ́bá wo náà tíra ẹ̀ tó pè ní At-Tuhfatul Gurlawiyya pé 205 ẹ̀ bá ń bẹ̀ pé àwọn sàábẹ̀ òun àtàwọn sàábẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam kò sí ìyàtọ̀ kankan láàrin wọn. ìjọ Ahmadiyya kí ló dé tẹ̀ ń ṣayé báyìí ẹ̀ ṣe túbá wàláì ṣẹ́rí gbogbo àwọn ìtẹ́ ẹ̀rù pé Ghulam Ahmad sọ láwọn ọ̀rọ̀ míì tó jẹ́ ọ̀rọ̀ rí tẹ́rù kó dá owó etí gbọ́ lápèjú bí kó máa yin àwọn sọ̀hábà ó wà lóòótọ́ láwọn ààyè ibi tó ti yìn wọ́n ṣùgbọ́n ṣóun náà kọ́ ló sọ àwọn ìta ń wí yìí fẹ́ nígbà wo ni ẹ̀sìn wá di wípé àìsàfilẹ̀ kì í bá bú wọn láwọn ààyè kan tó bá ti yìn wọ́n láwọn bòmí ó ti parí ìjọ wo ni wọ́n wọn ẹ̀sìn Islam bẹ́ẹ̀ yẹn tabarẹ́ nìkan tó já sí pé ó ń bú Ghulam Ahmad ó wá yìn láwọn ibì kan ṣebí ìjọ Ahmadiyya ìtẹ́ ẹ̀ máa ṣe ni pé ibi tó ti yin Ghulam Ahmad lẹ́gbẹ̀ẹ́ síta ibi tó ti bú ẹlẹ́mọ̀wò bẹ́ẹ̀ ló túmọ̀ sí pé ìjọ yìí ò ní àmánà nífẹ̀ẹ́ wọn ò ní àmánà. táwa bá wá yọ bí tí wọ́n ti gbọ́ àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam jáde fún wọn wọ́n lè ní la'natullahi alal kadhibin Ghulam Ahmad ó fẹ́ràn àwọn sàábì ó pàtàkì wọn ó bàbàrà wọn. wo ń tó sọ ni wọn wá kó ti àyè bòmí fún yín fídíò yìí ṣe rí nìyẹn ẹ gbọ́ mo fẹ́ ká gbọ́ yìí dáadé nǹkan pé Ahmadiyya nìyẹn la sọ yìí pé kò sí tó jẹ́ Ahmadiyya kọjá contradictions àwọn ọ̀rọ̀ tó takora wọn tẹ́ ẹ sọ pé ṣé n tó ń sọ̀rọ̀ yìí ṣé orí ẹ̀ pèsè nǹkan pé Ahmadiyya nìyẹn ọmọ yàrá nurse Islam nínú tíra Hamamatul Bushra mo kà á fún yín bì kan bẹ̀ ibi tó ti kóòtù ẹnìkan náà àfẹ́sìn Imam Ibn Sirin Ghulam Ahmad sọ yìí pé wọ́n bèèrè lọ́wọ́ ẹ̀ pé nínú Abubakar àti Mahdi ta ló lóore jù ó ní Ibn Sirin sọ wípé Abubakar bí báwo kọ́dọ̀ olóore jù àwọn ànábì kan lọ ẹ̀gbọ́ olóore jù in tó ń sọ fún wọn bẹ̀yẹn Ghulam Ahmad ó ti sọ ó kílẹ̀ òṣìṣẹ́ aláyè ìdílé ṣe léyìn nìkan lọ̀rọ̀ tó sọ ó sọ láwọn bòmíì dáadáa ẹgbọ́ kíṣẹ́ ti Ghulam Ahmad yẹ̀yẹ àbí Ahmadiyya yẹ̀yẹ ànábì Isa alayhi salatu wassalam kí ló sọ ń bẹ̀ olóhùn kì í ṣe gbẹ́ yín sọ Maryam láìpẹ́ yìí kódà olóhùn kì í ṣe gbẹ́ ànábì Adam alayhi salatu wassalam irú ipò wo lẹ́rù fáwọn ànábì ọlọ́run àwọn sàábé àwọn wòlíì ọlọ́run àwọn àyànfẹ́ ọlọ́run irú ipò wo lẹ́rù péjọ Ahmadiyya àbí Ghulam Ahmad ẹ jẹ́ kí n sọ pé Ghulam Ahmad torí pé n tó ń ṣe Ahmadiyya tèní ó ní pé wọ́n nínú rẹ̀ ṣùgbọ́n wọn mọ̀ pé Ghulam Ahmad ti dáràn ju ohun táwọn rò lọ n tó ń ṣẹlẹ̀ nìyẹn ìṣòro Ahmadiyya tèní nìyẹn kódà kì í ṣe tèní nìkan ìṣòro Ahmadiyya gbogbo gbà nìyẹn àwọn tí wọn bá gbìyànjú kan kátìrà wọn lákàyí dande wọn ó sì wà nínú ọjọ́ yẹn torí pé wọn ó máa rò wípé ọ̀nà àmà làwọn wà tẹ́nìkan bá sọ fún wọn wípé ibi kẹwàá yìí ó mọ̀ kù díẹ̀ kàtó wọn ò ní fẹ́ gbọ́ wọn ó máa tutọ́ sókè fojú gbà fún tọ̀hún yẹn torí pé wọn lè lérò wípé Ghulam Ahmad tó yin àwọn sàábé tó báyìí tó yin àwọn ànábì Ọlọ́run tó báyìí tó pàtàkì wọn tó báyìí ó lè sọ orú ọ̀rọ̀ yẹn àwọn ò mọ̀ ìjọ tán bá wá gbọ́ ìjọ yẹn ti wá di wípé wọ́n ti kó nǹkan sí wọn lágbára débi kí wọn ò ní fẹ́ kúrò ń bẹ àtẹnitọ́lọ̀ bá ní kó lè ronú nù wọn. so inú wọn dá àníyàn wọn dá ṣùgbọ́n àwọn míì nù wọn ni o torí ó ṣeé ṣe kó jásí pé mọ̀ntẹ̀fẹ́ wọn náà wà nù wọn. ìyẹn ni pé àwọn èèyàn tó jásí pé ní tó mú wọn dúró ń bẹ̀ mo ló ṣeé ṣe. àwọn èèyàn tó jásí pé ní tó mú wọn dúró ń bẹ̀ ní tó mú wọn ṣẹ́kù nù jọ yẹn òun náà ni ìfẹ́ tí la jẹ àbí ìfẹ́ ipò èmi kọ́ ni mo sì sọ bẹ́ẹ̀ ó wà nù tíra Siratul Mahdi Ghulam Ahmad pín àwọn tó tẹ̀lé sọ́nà mẹ́ta ó lẹ́lẹ́mí inú wọn ipò ló ń wá ẹ̀gbọ́ ipò òun ló ń wá ó wà nù tíra Siratul Mahdi àwọn tó pè ní sọ̀hábà ẹ̀
so yẹn ni pé àwọn míì wà nù wọn tó jẹ́ mùnàfíkùn ẹ sì gbọ́ lẹ́nu tìmẹ́yìn náà ó ní kò sáwùjọ tí kì í sí mùnàfíkì báwùjọ Muhammad ti lọ́lá tó àwọn mùnàfíkùn náà wà ń bẹ̀ ó dà bẹ́ẹ̀ yẹn pẹ́yìn náà tiẹ̀ ń jẹ́wọ́ ó dà bẹ́ẹ̀ yẹn pẹ́ ẹ jẹ́wọ́ ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí lẹ́nu Ghulam Ahmad bí mi ò bá máa kéwù tú tí wọn ò sì dá láhán tí wọn ò sì lóye tó ẹgbẹ́ fáwọn àfa aládùúgbò ẹni fún wọn bá yín tú kí ni tí wọn àwọn ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí gbólóhùn Ghulam Ahmad wípé wa innani a'uduhum afdala bi alafil marrat min atba'i Musa alladhina amanu bi asna hayatihi òun kiri káwọn ti sàábẹ̀ tó ń Ghulam Ahmad wọ́n lóore jọ wọn tó tẹ̀lé anabi Musa alayhi salatu wassalam lọ nígbà ẹgbẹ̀lẹ́gbẹ̀ yẹn ni pé láì máyé ìgbà ó kéré tán nígbà 1000 yẹn ni pé wọ́n ń ṣe bí àwọn ọmọlẹ́yìn anabi Musa alayhi salatu wassalam Ghulam Ahmad ò tí ì dúró ó ní innani ara ala wujuhihim nura al-imani was-salahi misla nuri sahabati rasulillahi sallallahu alayhi wa sallam radiyallahu anhum ó ní ìmọ́lẹ̀ tó ń rí lójú àwọn sàábé òun àwọn ọmọlẹ́yìn òun Ghulam Ahmad ó dàbí ìmọ́lẹ̀ tó ń rí lójú àwọn sàábé ànábì sallallahu alayhi wa sallam mo ti sọ fún yín Ghulam Ahmad ní òun kì í ṣe gbé Abubakar alẹ́ ẹlòmùn ṣe gbé ànábì Musa ẹ tún sọ pé Abubakar ńkọ́ ó ní ìgbàmàdì ó ju àwọn ànábì Ọlọ́run lọ ó ju àwọn ànábì Ọlọ́run kan lọ bó sì ti wí nìyẹn ọ̀pọ̀ ọgbà ní claim wípé ntòun tọ́lọ̀ ń ṣe fún un ní àwọn nǹkan mi ó ju ti gbogbo àwọn ànábì Ọlọ́run lọ ó ní Muhammad nìkan abẹ́rẹ́ ni mo sọ fún wa pé Ghulam respect ànábì púpọ̀ ó respect amóyẹ̀yẹ àwọn yòókù àwọn respect Muhammad ṣé wàá respect ẹ̀ lóòótọ́ ẹgbọ́ kíṣẹ́ tí mo dárúkọ yẹn jàre ẹ̀yin ọmọ ìyàwó nínú ẹ̀sìn Islam tẹ́ ń fò tọrọ wàláì tó jẹ́ kí ọ̀rọ̀ mi wàláhì làzim tó jẹ́ kí ọ̀rọ̀ mi kó gùn kí n máa sọ àwọn ọ̀rọ̀ yìí lọ báyìí nípa àjọ Ahmadiyya onílé iṣẹ́ ajangbíla pọ̀ ọ̀rọ̀ Ahmadiyya kọjá pé ẹ̀sọ́ manáìsẹ̀ kíṣẹ́tì kan kíṣẹ́tì méjì ó ti jù bẹ́ẹ̀ lọ àní wọn kò sí irú ìyẹn tí wọn lè jà gbogbo tẹ́bá kóòtù nǹkan tó kù díẹ̀ kàtó nọ̀rọ̀ wọn ní lọ́bẹ̀ ó yóò lọ kóòtù àwọn ìmíì tó rò pé ó dá yóò àfi gbìyànjú láti fi bo itẹ́ ń sọ yẹn mọ́lẹ̀ bó ṣe rí nìyẹn ẹni bá fẹ́ wọ ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìjọ Ahmadiyya kó ṣọ́ nǹkan yìí dáadáa. wa idha kana hunaka man lam yasil ila darajati al-matlubati min as-salah bi sababi da'fihi al-fitri fa huwa fi hukm an-nadiri afẹ́ gbọ́n kan báyìí kódà Allahu al-musta'an. àwọn ọjọ́ Ghulam Ahmad pẹ̀lú rọ̀rọ̀ tí mo kà nísìnyí ṣé wọ́n fẹ́ lórí jọ àwọn sàbí ànábì gan sallallahu alaihi wasallam lọ lórí pé aláwọn mọ̀nàfikún náà àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam wọ́n sì ló ń kà wọ́n sì níye òǹkà wọ́n sì pọ̀ díẹ̀ lóòótọ́ kìí ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe pọ̀ tó náà ṣùgbọ́n wọ́n ń bẹ ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà ẹ máa kí làfà Ghulam sọ mí ó ní tàbá rẹ̀ ni tí ó jẹ́ ní eré náà ọmọlẹ́yìn òun ó ní torí pé ó ń tọ̀hún yẹn ìṣẹ̀dá ẹ̀ ló lẹ ń tọ̀hún yẹn ó yọ̀lẹ́ díẹ̀ ń ti ẹni ẹ̀ pé àwọn tó tẹ̀lé òun àwọn ẹni ìmọ́lẹ̀ ni wọ́n ẹni bá mú mọ́lẹ̀ kékeré tó jásí pé òun wá tó wá ya èèyàn burúkú náà àwọn ọmọlẹ́yìn òun ó ní fahuwa fi hukmi an-nadir bí ẹni pé kò tiẹ̀ sí rárá tiẹ̀ ní ó kéré gan ó kéré ló ń kà ó tó kéré ju ti àwọn tó tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam lọ nínú àwọn mùsùlùmí gbàná àbẹ́rí yẹn pé ẹni rere nínú ọmọlẹ́yìn Ghulam Ahmad wọ́n tó pọ̀ ju ẹni rere nínú àwọn ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam lọ torí pé kí ni tí wọ́n fi hukmi an-nadir ìtumọ̀ nadir ni pé kò fẹ́ sí pé orí ẹ̀ gan kátórí Ahmadi tí kò ní jẹ́ èèyàn rí tí ò ní ní ìmọ́lẹ̀ lára tí ìmọ́lẹ̀ náà dàbí àwọn sàábé tí ìmọ́lẹ̀ náà tí yóò lọ́lá ju ti àwọn ìjọ ànábì Musa lọ inna lillahi wa inna ilayhi raji'un kí ló kù tá a tún fẹ́ wí. ara anna taqadduma alladhi ahrazathu jama'ati fil birri was-salahi lahuwa mu'jizatun fi haddi dhatiha inna al-alafa minhum musta'iduna bisidqi al-qalbi likulli tadhiya. ó ní àwọn ọmọlẹ́yìn tí tòun Ghulam Ahmad àwọn àjọ òun rí pé ìjẹnire àti wáre tí ó ń bẹ lọ́dọ̀ wọn àbí ìjẹnire tí wọ́n ní àti dídá tí ìgbésí ayé wọn dá tó já sí pé àwọn lóore ẹrú Ọlọ́run sànsàn tí ìgbésí ayé ẹ̀kún fún màálẹ̀ ni wọn ó ń jẹ́ kóun mọ̀ pé ìyẹn gan tó ní mùjíza lọ́tọ̀ lahuwa mu'jizatun fi haddi zatiha fóun rí àwọn ọmọlẹ́yìn wọn tọ́ débi pé wọ́n wá ya ẹni débi pé wọ́n láfijọ́ rárá nínú àwọn tó tẹ̀lé àwọn ànábì Ọlọ́run tó ṣíwájú nígbà bá ti mú Musa ta ló tún wá kú náà ànábì Ọlọ́run Musa sì nínú àwọn ulul azmi ànábì Musa náà ànábì Ọlọ́run tí Ọlọ́run tó gbé kó wọn ga tilka rusulu faddalna ba'dahum ala ba'din
minhum man kallama Allah. Abẹ́rẹ́ nǹkan anabi Musa alayhi salatu wa salam ẹni rẹ ní pàtàkì kan ní ẹni tí tóbi anabi ńlá kan ní náà anabi ọlọ́gbọ̀n ṣáṣàdà nínú wọn ṣùgbọ́n lọ́n gbé wọn tóbi jura wọn lọ látara iṣẹ́ tó gbélé wọn lọ́wọ́ àti ìṣòro tí wọ́n kojú ẹ̀. ìgbà tí Musa ti wá di ẹni àgbérí rẹ̀ báyìí lọ́dọ̀ Ghulam Ahmad ta ló tún wá ṣẹ́kù náà anabi ọlọ́mọ àwọn alóhùn respect Muhammad o respect Muhammad níjẹ́ tán sọ pé anabi sallallahu alaihi wasallam tá anabi kẹ́tí wípé ara àwọn kan tí wọ́n ń yin òun jù bí ẹni pé yíyìn tán wọ́n yìn yẹn fẹ́ mú àbùkù dání fún anabi Yunus alayhi salatu wasalam anabi sọ pé la tufaddiluni ala Yunus ibn Matta la tufaddiluni ala Yunus ibn Matta ẹ má ṣe pàtàkì mi tó bẹ́ẹ̀ ẹ má ṣe máa gbé àjùlọ fún mi Muhammad sallallahu alaihi wasallam lórí anabi Yunus abẹ́rẹ́ rí nǹkan fẹ́yìn torí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí anabi Yunus tó fi bá rẹ̀ nínú ẹja ó ṣeé ṣe kẹ́lòmíì fẹ́ máa fàbùkù kan anabi Yunus alayhi salatu wasalam bá a ṣe lẹ́lòmíì náà oníṣúfí nínú àwọn oníṣúfí ni mo sọ láwùjọ wa ńlẹ̀ Yorùbá ń bì tó ń fi àbùkù kan àwọn anabi Ọlọ́run tó ń fi àbùkù kan àwọn anabi Ọlọ́run ẹlòmíì ròyìn anabi Zakariya ó ní Zakariya ò ní alifana wà ní lèrada ó ní àwọn sunkún ń bèrè ọmọ lọ́dọ̀ Ọlọ́run kò ṣe faramọ́ kó ń kú bẹ́ẹ̀ àfa ńlá ló sọ̀rọ̀ yẹn Abdulmajid Ẹlẹ́hà àfa ńlá lágége òun ló sọ bẹ́ẹ̀ wípé anabi Zakariya ò ní alifana wà ní lèrada ní wọ́n sọ pé rọ́bì ní wàhánà lẹ́sùn mi bó ṣe ń fi anabi Zakariya ti yẹ̀yẹ́ nìyẹn ó ní kò ṣe lè faramọ́ kó wọn kú bẹ́ẹ̀ bí sírí yẹn ọmọ ìyá wa àwọn tó bá rin àwọn ìlànà súfì ìlànà lọ́wọ́ láwọn ń ṣètọ́jú ẹ̀mí yìí ìsọkúsọ ni pé èèyàn ń tọ́jú ẹ̀mí pẹ̀lú ìlànà súfì torí pé èèyàn ò lè fi ìlànà tó yàtọ̀ fún tànàbí sallallahu alaihi wasallam rí ẹ̀mí kẹ́mi náà wá dá khairul hadi hadi Muhammadin sallallahu alaihi wasallam. Ghulam Ahmad tẹ̀síwájú kí lórí tó fi ń yin àwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀ tó báyìí ẹ máa gbọ́ ò kẹ́lẹ̀ mọ̀ pé kókó ọbẹ̀ òun náà làwọn ọmọ ẹlẹ́yìn yẹn òun náà ni wọ́n fi lórí lọ́dọ̀ Ghulam Ahmad ju àwọn ọmọ ẹlẹ́yìn Musa lọ tó àwọn ọmọ ẹlẹ́yìn Musa àwọn yẹn òun kó chándà wa wọn kó chándà wa ti wọn kó wọn san tax wọn san wọ́n mọ́gọ́ ó ní innal alafa minhum ṣẹ́ẹ̀rí ẹgbẹ̀gbẹ̀rún náà àwọn ọmọ ẹlẹ́yìn mi Ghulam Ahmad òun ni òkè ṣe mi wal-iyāzu-billāh musta'iduna bi sidqil qalbi ó ní wọ́n ṣe tán wọ́n rẹ́dì at any time tẹ́ bá kú wọn báyìí li kulli tadhiya fún gbogbo ẹni sacrifice tán bá fẹ́ ṣe ibi tẹ́ bá ti pè wọ́n sí pé ó yá ẹ dáhùn ẹ dá ṣiṣẹ́ Ọlọ́run ẹ ṣe gbìyànjú ẹ náwó sójú ọ̀nà tọ́lọ́run àwọn ará bí wọ̀nyí àwọn ọmọlẹ́yìn Ghulam Ahmad wọ́n ti rẹ́dì tẹ́ má ti pè wọ́n ni ẹ pè wọ́n lẹ́ẹ̀kan wọ́n máa dáhùn lẹ́ẹ̀mẹ́ta falaw da'awtahumul yawm ó ní falaw da'awtuhumul yawm tí bá pe àwọn ọmọlẹ́yìn mi lé ní ilẹ̀ taqalli an jami'i amwalihim fa innahum musta'iduna lidhalik. Ghulam ní tó ń bá pe àwọn ọmọlẹ́yìn oníṣẹ́ pé gbogbo ẹ̀yin jama mi o àwọn bí 100,000 tó sọ yẹn ni o àbẹ́rí nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn bí 100,000 tó sọ yẹn nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ ó ní tó ń bá pè wọ́n nísìnyí wípé ẹ̀yin ọmọlẹ́yìn mi ó yá gbogbo yín gbogbo dúkìá tẹ ní pátápátá gbogbo ń tẹ ní ẹ̀yin làbúbákiri mi ẹ̀yin ni Umaru mi gbogbo ń tẹ wá ní pátápátá báyìí ó yá kálukú yín ẹ yọ̀ǹda gbogbo ẹ̀ fọ́lọ́run èmi ànábì tọ́lọ́run rán sí yín mo ní nǹkan fi ṣe afẹ́nínà fi sabilillah àbí fi sabilil batini Ghulam ní tẹ́ bá ní tó ń bá ní ká yọ̀ǹda gbogbo tí wọ́n ní fóun fa innahum musta'iduna li zalik wọ́n ṣe tán láti fi gbogbo tí wọ́n ní láti fi jí òfin wọ́n ṣe tán láti fi gbogbo tí wọ́n ní dúkìá pátápátá kọ́kọ́ gbogbo ẹ̀ léwọn lọ́wọ́ wa ragma dhalika fa ana a'izuhum wa ahussuhum ala al-mazid min at-taqaddum fi hadhihi as-sabil wallahi bàbá ńlá màdúnà burúkú òun náà ni Ghulam Ahmad ṣe irú èèyàn wo lélẹ́yìí ṣe a ní àrírú ẹ̀rí wallahi ana la a'lamu akdhaba rajulin fi tarikh bá a máa kéwú tó nǹkan agbọ́ọ̀rọ̀ lẹ́nu àwọn onímọ̀ a máa kí wọ́n ròyìn èèyàn nóòtàn kó sì pèrè lẹ́ni Ọlọ́run kókó jọjọ kó wáyà òpùrọ́ tó tó Ghulam Ahmad. Ghulam ń dọ́gbọ́n mú orí àwọn ọmọ lẹ́yìn àwọn sàábé ó yìn wọn láyìn bóró káwọn èèyàn náà lè tóbi lójú ara wọn àbẹ́ ẹ̀gbọ́n èèyàn màyà wa kí wọ́n lè tóbi lójú ara wọn kí ló wá wí ó ní àṣẹ́rí tí mo tiẹ̀ ní wọ́n lè ṣe yẹn kán fi gbogbo property wọn tí mo sọ yẹn pé tí mo bá ní ká kó gbogbo ẹ̀ lẹ̀ ká fi sabilillah wọ́n ṣe tán láti kó gbogbo ẹ̀ sílẹ̀. Ghulam ní ọ̀rọ̀ òun bẹ́ẹ̀ o nítọ́sí jù bẹ́ẹ̀ lọ ni wípé àwọn tá a wí wọ̀nyí níbi tí wọ́n yẹ ẹni Ọlọ́run di àwọn sàábé òun Ghulam Ahmad ó ní àmọ́ tóun ti bẹ́ẹ̀ náà òun tó ń pè wọ́n sákèsì pé ẹ má fi máa ń bẹ̀yẹn nìkan ẹ tún ṣe jù bẹ́ẹ̀ lọ àtọ́ bá lè kó gbogbo property sílẹ̀ tí Ghulam bá ti béèrè ẹ̀ ó tún wá ní mo mọ̀ pé ó tún lágbára láti lè ṣe jù bẹ́ẹ̀ lọ
kí ló kù tí wọ́n wá ṣe wọ́n para wọn o wàlẹ́ àwọn eléyìí ó para wọn torí Ghulam Ahmad Allahu musta'an àfa Saidi Tìmẹ́yìn ojú wo lẹ fi ń rìn gbòòrò ganan tí ojú ò sì tì í ẹni mà lójú tì wàláì ẹni lójú tì ò lọ́mọ yìí ò bá wí ojú wo lẹ fi ń rìn gbòòrò náà kéèyàn tẹ̀lé irú eléyìí kóńtọ̀ yẹn sì máa kó máa sọ̀rọ̀ bí ẹni tó já sí pé òun nìkan lọ́lọ́run ń kún òun nìkan lọ́lọ́run wà lẹ́yìn ẹ̀ tí pé tóun ò bá máa Ahmadiyya mọ́ a jẹ́ pé kò sẹ́ni tó máa Ahmadiyya mọ́ nìyẹn ó ní kò sí yàtọ̀ láàrin Islam àti Ahmadiyya Dr. Saidi Tìmẹ́yìn ló ń sọ gbogbo orú yẹn wàláì gbogbo ohun wa tó le wọ̀nyí torí parí pé ọ̀nà yẹn ọ̀nà ànú níṣẹ́ torí ń sọ ń bì kan wípé àwọn kan bè lọ́rùn pé kí náà ń fún ẹbí tó wà yẹn níwọ̀n fún ní nǹkan kan wọ́n fún ní nǹkan jẹ bẹ́ẹ̀ ni òun kàn rí pé olóòótọ́ ni Ghulam Ahmad lòun ṣe tẹ̀lé dr ẹ má ṣe gbéraga o Dr. Tìmẹ́yìn àtàwọn yòókù yín Dr. Abdulmajid Dr. Mashood Fashola àtàwọn ẹlẹgbẹ́ yín yòókù ẹ má ṣe ìgbéraga ṣeré mi lèmi ń ka tẹ́ra yín fún yín yẹn níjọ́ mo ti ń sọ̀rọ̀ wọn ò sábà kò pọ̀ ní ọ̀rọ̀ mi pé lágbájá wí tàbẹ̀dọ̀ wí èyí tó pọ̀ jù ní ọ̀rọ̀ mi ẹ béèrè lọ́wọ́ àwọn mùsùlùmí ládùúgbò yín mo sì mọ̀ pé wọn ò sí ní ṣaláyì àwọn ọmọ yín ò ní ṣaláyì tí mú àwọn késẹ̀tì wọn yìí dọ́dọ̀ yín késẹ̀tì máa ti lé ní 130 nísìn Dr. Tìmẹ́yìn nínú tíra yín náà ni mo máa ṣì wá òjò tó sì ń rọ̀ yóò mà tí ì dákẹ́ ọlọ́njẹ́ ó rọ̀ pẹ́ wàláì kẹ́ lè túbá ni mo sọ níjọ́ tí mo ti ń bá a bọ̀ ẹnìkan ò fún mi ní 10 kọ́bọ̀ pé afẹ́lẹ́ ìrìn ẹ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ahmadiyya tó ń sọ èmi ò sì béèrè ṣé ọ̀rọ̀ mi jọ ọ̀rọ̀ ẹni tó ń béèrè èwo ń ti torí pé kó lè máa sọ̀rọ̀ Ahmadiyya ni wallahu a'lamu bis-sara'ir ọlọ́run rí wa ó sì mà wá tán ọlọ́run rí wa ó mà wá júra wa lọ tó bá já sí pé èrò ta ní lọ́kàn òun náà ni pé ká lè gba owó níbì kan bẹ́ẹ̀ ṣe máa ń sọ ẹni bá ti sọ̀rọ̀ báyìí àwọn ni ó fẹ́ gbowó Saudi ó fẹ́ gbowó rọ́bítọ̀ gbowó àwọn èdè ìjàkùjàkù tó ń jáde lẹ́nu yẹn ẹ ṣe bẹ̀rù ọlọ́run kò yẹ kẹ́ ẹ máa rò pé kí ló mú wọn ṣe wàhálà tó tó báyìí lórí ìwà lórí ẹ̀yìn tẹ̀jẹ́ Ahmadiyya ẹgbẹ́ àwọn kíṣẹ́ tì yẹn ó pè tó bá já sí pé ẹ sì kà á pé irọ́ ni mò ń pa náà lóòótọ́ pé àwọn ẹ̀dá tíra ló ń lò àwọn tíra jagunjagun kan ló ń lò kì í ṣe tíra wa ẹ lọ wo bí tí mo lọ́rọ̀ wa ẹ ní òtílẹ̀ wa sọ fáyé challenge tèmi nìyẹn o gbogbo tí mo kà pátápátá àdíkẹ́ èyí tó pọ̀ jù ń bẹ̀ kí má sọ fún yín pé gbogbo ẹ̀ pátápátá èyí tó pọ̀ jù ní tí mo kà àmọ́ ẹ má rọra pinpoint báyìí o ẹ má rọra mú ọ̀rọ̀ kan ọ̀rọ̀ méjì mẹ́ta tó inú ọ̀rọ̀ oríṣiríṣi tí mo kà jáde kẹ́ ẹ wá fi dá gbogbo tí mo sọnù torí pé náà lànà Ahmadiyya nìyẹn ṣùgbọ́n ìtí mò ń ka yọ alhamdulillah ó clear tó kódà ọ̀rọ̀ yẹn kó lè kí ó má dàbí ẹni pé à ń tútùkú tàbá ń parọ́ òun náà ni mo ṣe ń ka jáde pẹ̀lú èdè Lárúbáwá mo sọ pé tí mo bá fẹ́ sọ ọmọ aláìsọ̀rọ̀ Ahmadiyya ni láàrin wákàtí kan wákàtí méjì mo ti dákẹ́ lórí ẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ yìí kò gbà bẹ́ẹ̀ ìgbìyànjú táwọn náà ń ṣe láti sọ fáwọn èèyàn pé Islam Ahmadiyya ó ní Islam kò gbà kí á sọ níwọ̀n bá ká dákẹ́ ẹ̀yàn mayami nurse Islam ẹ lọ ka tírà Mansibul Khilafa ti Bashiruddin Mahmud Ahmad khalifa ẹlẹ́ẹ̀kejì fún jọ Ahmadiyya ọmọ Ghulam gangan ọmọ yẹn ọmọ tí wọ́n pè ní Atayéṣe al-Muslim al-Maw'ud Atayéṣe ẹ lọ wo plan ẹ wo èrò ẹ nígbà tó di khalifa nínú tírà yẹn Mansibul Khilafa kí ló láwọn ó fi gbogbo ayé dá lára ó náà ní pé káwọn sọ gbogbo Ahmadiyya ṣe òye wọn fi òun fẹ́ kí gbogbo ayé yìí pátápátá kí gbogbo mùsùlùmí pátápátá kí wọ́n di Ahmadi ó sì ń plan fún ó sì ṣègbìyànjú lóòótọ́ ṣùgbọ́n wallahu mutimmu nuri ẹgbọ́ Allah subhanahu wa ta'ala ó ti pẹ́ ẹ̀sìn ẹ̀ lédè bí pé rárá la tajtami ummatu Muhammad sallallahu alaihi wasallam ala dalala bóòlù gbogbo àlúmọ̀ yóò ṣe wájú ìjọba Ahmadiyya ní ìtìbáwò ẹ̀yọ́ ma yá mi bí tí mo lọ náà ni pé àdíṣẹ́ Ghulam Ahmad ó ń ta ọmọ ẹ̀yìn ẹ̀ ó yìn wọn kó rí tí wọ́n náà máa wú ó tún wá ní mo túmọ̀ pé ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ ẹ lè fi gbogbo owó yín ẹ lè fi jì mí kí máa ná síbi tí bá fẹ́ tí sẹ́bi láì ní ẹ̀ sáà màpá nàbí ọlọ́ni ní èkó owó jẹ Allahul musta'an so ó tún ní òun túmọ̀ pé tún lè ṣe bẹ́ẹ̀ ní ọmọ tó kù tí wọ́n fẹ́ ṣe fún bóyá àwọn ìyàwó wọn ni wọ́n sì fẹ́ fi fún nísìn Allahul musta'an sí bá tiẹ̀ ká ipá àwọn ìyàwó níyàwó wọn lọ ń ṣọ́ Ghulam Ahmad abẹ́rẹ́ nǹkan báyìí Allahul musta'an wọ́n lọ ń ṣọ́ kọ́kọ́ àti ìyàwó kan láwọn àwọn ń ṣọ́ Ghulam Ahmad wọ́n fẹ́ jí gé mi pé lágbájá àti lágbájá àwọn ní òṣọ́ lálẹ́ yìí ìgbà míì bóyá àwọn obìnrin nìkan ló ń ṣọ́ mo ṣàkà fún yín ẹgbọ́ Ghulam Ahmad shamelessness kíṣẹ́tì mẹ́ta péré Ghulam Ahmad shamelessness àwọn ìwà ìlójútì èyí tá a rí lọ́dọ̀ Ghulam Ahmad pàápàá jùlọ nínú tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn gbólóhùn àlùfàṣà lẹ́nu àti àwọn àṣepọ̀ jákujàku tó ń bẹ láàrin wọn àtàwọn obìnrin tí ò lẹ́tọ̀ ẹgbọ́n bẹ́ẹ̀
gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀yin èèyàn wa wàláhì ṣe lóhun wá lé torí pé a rí pé àìsínà pátápátá ni dókítà Tìmẹ́yìn bẹ̀rẹ̀ sí ní pọ́n ní jẹ́bẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní pọ́n ní àwo góòdì fáwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá ń bí wàláhì náà sí ní tó bí lélẹ́yìí Ahmadiyya ò níyì tó bẹ̀rẹ̀ lẹ́ lárúbáwá mọ́ ọmọ lárúbá ti ṣiṣẹ́ wọn láṣẹ tán lórí ìjọ Ahmadiyya wọ́n sì tún wà lẹ́nu ẹ̀ ṣùgbọ́n tó parí iṣẹ́ bẹ́ẹ̀ ni ẹni pọ́n ti ṣiṣẹ́ débi pé ọmọ lárúbá ò ní jálá ìmọ̀ kan nípa tí náà ń pè lámàdí láti sọ àìtọ́ jásí pé òǹkà wọn kéré gan níbẹ̀ yẹn bẹ́ẹ̀ sì wo orírun wọn bí tó ti ń bọ̀ náà gan mélòó lẹ́ẹ̀rí wọn mélòó ni wọn nílẹ̀ India mélòó ni wọ́n ní Pakistan mélòó ni wọ́n gbogbo bẹ̀ yẹn a rí pé òǹkà péréte báyìí ni torí pé àwọn aráàlú yẹn ṣiṣẹ́ gan ṣùgbọ́n lọ́dọ̀ wa láfíríkà ń bí yìí lè gọ́lọ́gbà ti lè jáhàlì ìdáná nítorí ọ̀pọ̀lọpọ̀ àìmọ̀kan èyí tó gbajúmọ̀ láwùjọ wa nílẹ̀ Yorùbá ń bí kò jẹ́ káwọn èèyàn dá mọ́ àwọn gan ní òkò máa bá yín jà mẹ́ kúlẹ̀ fẹ́ gbà lọ́bí ọ̀rọ̀ Ahmadiyya ẹjọ́ dákẹ́ bí ọ̀rọ̀ lọ́rọ̀ kìíní kan àwọn ará ilé yín òkò máa bá yín jà lórí ọ̀rọ̀ Ahmadiyya ṣé káwọn wá dákẹ́ torí eléyìí afanadribu ankum adh-dhikra safha an kuntum qawman musrifin ká dákẹ́ lórí irú eléyìí káwà dákẹ́ ní dákẹ́ hatta ya'lu sawtu al-haqq ala sawti al-batil innama naqumu bihadha kullihi litakuna kalimatullahi hiya al-ulya àwa ò ní dákẹ́ nítorí pé wọ́n dákẹ́ wọ́n sọ fẹ́ nìkan náà mùsùlùmí síwájú wípé uskut dákẹ́ náà ó ń sọ̀rọ̀ ń pa ẹnìkan ni tó ń balẹ̀ jẹ́ uskut ó ní wàhálì sakat hatta uskut ẹni kébì dákẹ́ sóhun ti dákẹ́ ni wàláhì bẹ́ẹ̀ ni bí o bá dákẹ́ ni rí o gbọ́dọ̀ dákẹ́ èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ ọba tó ṣẹ̀dá wa òun ló sọ bẹ́ẹ̀ anabi Muhammad sallallahu alaihi wasallam òun ló sọ bẹ́ẹ̀ bàbá sì ní ká máa kẹ́rì wá nù Kùránì nínú àdìsí ẹ̀rí pé ilẹ̀ òkun jàrá à ní lọ́bí tá à ń lọ mọ́ bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ Dr. Saheed Tìmẹ́yìn náà ni nítorí náà gan fúnra ẹ̀ náà sọ nìyẹn pé ọ̀ràn yàn àbí inú lànà nabi sallallahu alaihi wasallam òun náà ni kí a gbìyànjú kárí wípé à ń ṣe àtúnṣe lórílẹ̀ àwọn tó bá ń bẹ̀ ẹ̀sìn Ọlọ́run ọba rú kárí wípé a dákẹ́ lórí wọn. ara sunna Ànábì Muhammad sallallahu alaihi wasallam olùkọ́ta bá rí kẹ́nikẹ́ni tó ìbàjẹ́ ká gbìyànjú ká dẹ́kun ìbàjẹ́ rẹ̀. òun náà lẹ́yìn náà fi ti ara yín gbọ́ yẹn bó tilẹ̀ já sí pé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ti tó lẹ́rìí gẹ́gẹ́ bí dókítà náà ṣe máa ń sọ nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ fi orin Khairuddin al-Wa'ili ṣẹ̀rí lórí ọ̀rọ̀ tá a sọ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam ó ti tó bẹ́ẹ̀ ni lóòótọ́ ṣùgbọ́n mo kàn fẹ́ kí àwa náà ká tó gbọ́ kí ni dókítà náà sọ ká lè mọ̀ pé dókítà Tìmẹ́yìn náà sọ wípé ntọ́lọ́run bá sọ tá Ànábì sọ òun náà la gbọ́dọ̀ máa tẹ̀lé bẹ́ẹ̀ sì ni ojúṣe wa òun náà ni ká má dàkẹ́ lórí gbogbo ẹni tó bá ń bá àwùjọ jẹ́ dókítà gbọ́dọ̀ Muhammad tó yẹ̀yẹ́ àwọn Ànábì Ọlọ́run débi tó yẹ̀yẹ́ wọn dé tí ó da ìgbàgbọ́ mùsùlùmí rú débi tó dàrú dé tó kò sí tí kì í fọlọ́run wé ó ní kò sí tọ́lọ́run òjò ní gbogbo ohun tó dá Ọlọ́run mùsàn ṣe eléyìí ò tí ì tó lẹ́ni tí arípò ń da nǹkan rú màmúyàn lójú kò tí ì tó lẹ́ni tó yẹ ká dìde sí kí á ṣàmójútó ìgbàgbọ́ àwọn mùsùlùmí káwá bá ṣe ṣọ́gbàgbọ́ àwọn mùsùlùmí tí wọn ò fi ní bá aburú ẹ̀ lọ ṣé eléyìí ò tí ì tó dókítà ẹ dàrú kó tó di kó lè gbogbo ìtìmọ̀ yìí tẹ́mi ń gbìyànjú láti ṣe níwọ̀n bá bó ti mọ̀ ìwàlá èmi ò tún ṣe nǹkan kan wọn ò ṣe nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ tí àwọn ẹni Ọlọ́run àwọn mùsùlùmí àwọn àsálàfù sọ́ọ̀lẹ̀ àwọn ẹni rẹ̀ ìṣíwájú tí wọ́n ti ṣe fún ẹ̀sìn wa yìí kí làwa wá ṣe ṣáà náà tiẹ̀ ní gbìyànjú rárá ni òun náà lélẹ́yìí tá à ń ṣe yìí torí náà nǹkan ẹ ronúkúwàdà kó tó di wípé àsìkò yẹn yóò bọ́ mọ́ yín lọ́wọ́ sítórì tá a kàtá nísìnyí ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam ọmọ Ghulam Ahmad gangan fún rẹ̀ ló kọ́ o wípé bàbá àhún nínú àwọn ọ̀rọ̀ tó sọ sílẹ̀ òun náà ni pé àwọn ọmọ ẹ̀yìn wọn gbà tòun débi pé tóun bá nìkan fi gbogbo tí wọ́n ní pátápátá ó dà àti bàtà ẹsẹ̀ wọn àti pátá àfúrọ́ wọn sọ̀rí wọ́n wọ̀ nǹkan kan sára gbogbo tí wọ́n níṣá torí tó sọ nìyẹn ó ní fàlàwùdà àwọn òtúhùn mọ̀lìyẹ òmà ìlà tàkọ́lì àǹjẹ̀mí àmúwàlìhìn mo máa ń sọ fún yín lọ́pọ̀lọpọ̀ gbàṣẹ́ láwọn gbólóhùn kúlù jẹ̀mí àwọn síyàgòl umum yẹn inú tí ó bá ó kó ẹ̀bùkù bájọ Ahmadiyya jù nìyẹn ó pọ̀ nú ọ̀rọ̀ wọn gidi gan kì í ṣe nínú tíra àwọn nìkan ló wà bí ó ṣe pé kódà báwọn doctors wọ̀nyí bá ń sọ̀rọ̀ náà ẹ máa sọ̀rọ̀ wọn ẹ máa gbọ́ tí wọ́n máa lo gbólóhùn gbogbo àyàfi nìkan gbogbo àwọn gbólóhùn bẹ́ẹ̀ yẹn àgbákò ló ń tẹ́ ó fi dè wọ́n nìyẹn sọmọ aláwọn míì nìkílẹ̀ míì gbà yẹn míì ló ń lo jẹ̀mí
Ghulam Ahmad tó ń gbà lẹ́yìn ò bá tiẹ̀ mí ní doctorate mẹ́yìn ó lè ní PhD in Arabic language from University of Ibadan ṣùgbọ́n wò gba wá yìí ti tiẹ̀ ó lè ṣe mistake alóhùn òkè ń ṣe sí ìbàwẹ̀ òun kàn gbìyànjú náà òun kàn lẹ́kọ́ kẹ́kọ̀ọ́ gboyè ńbẹ̀ ni ṣùgbọ́n kí la wá fẹ́ sọ nípa Ghulam Ahmad tó sọ pé kò sí irú wọn tó ní gbogbo àwọn tírà tó ń kọ pẹ̀lú èdè lárúbáwá tó ní ìmísí ni látọ̀dọ̀ Ọlọ́run ọmọ Ghulam Ahmad ò tí ìdákẹ́ ó tẹ̀síwájú ó ní idafatan ila dhalika yàtọ̀ fún eléyìí tá a sọ yìí náà àbí láfikún laqad asna hadratu ala jama'ati kathira fi munasabatin ukhra ọmọ yìí mú ọ̀rọ̀ yẹn wá láti lè fi yin bàbá ẹ̀ ni ó fẹ́ fi yin Ghulam Ahmad ni wípé ó ṣe ẹ̀yìn fún àwọn sàábí ẹ̀ ó pè wọ́n léèyàn ṣùgbọ́n kò mọ wípé ọ̀rọ̀ tó ń mú wáyé náà òun tó fẹ́ fi kó bá bàbá tó bí òun ni torí tó fẹ́ sọ ń bì ó láwọn kan sọ wípé ولكن بعض الجهلة يشكون في الأمر قائلين بأننا نرى في صحابة النبي صلى الله عليه وسلم كل صلاح ولكن لا يرى هنا إلا شيء قليل منه ó ní ńgbà tí Ghulam Ahmad tó ń fi àwọn sàábí ẹ̀ tó fi ń wí àwọn sàábí Ànábì sallallahu alaihi wasallam pé àwọn aláìmọ̀kan àwọn dídìrín àwọn àfáà mùsùlùmí ló ń pè ní dídìrín yẹn o àwọn òpònú wọ́n bẹ̀rẹ̀ sí ní takò Ghulam Ahmad wọ́n ní pé àwọn sàábí Ànábì pé ní ire ni wọ́n ṣùgbọ́n àwọn sàábí Ghulam Ahmad ń titi ẹ̀ ẹni ibi ni wọ́n ṣé wọ́n jẹ́ ẹni ibi ni ọmọ yìí ń defend bàbá ẹ̀ ó láwọn aláìmọ̀kan làwọn tó ń sọ bẹ́ẹ̀ wa ka'annahu la yujadu shay'un huna muqaranatan ma'a sahabati nabi sallallahu alaihi wasallam abẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀ ọmọ náà sì tún dúró lórí irú nǹkan yẹn lákòjì ó fẹ́ tẹ̀síwọ́n ní wà rọ́dù lè izalati hadha al-inqidan huwa anna hunaka kathira min al-umur tahulu duna ma'rifati al-makanati al-haqiqiyya li jama'ati allati asasaha al-masih al-maw'ud alayhi salam amma makanatu sahabati an-nabi sallallahu alayhi wa sallam falaysa min shay'in yahulu duna ma'rifatiha Allahu musta'an ọmọ ìtẹ̀síwájú láti máa dára sí bàbá ẹ̀ lọ́rùn sí ẹ̀yàn mayami ẹ̀yàn àfáwà ẹ jẹ́ ká ka èyí tí mo sọ yẹn òun náà ni story number 157 nínú tírà Siratul Mahdi èyí tí Qamarul Anbiya ikọ̀ ọmọ Ghulam Ahmad náà ń pè bẹ́ẹ̀ Bashir Ahmad. ní abala yìí kí n tó parí ọ̀rọ̀ mi ohun tí arífàyọ níbi tí mo bá ọ̀rọ̀ dé nísìn òun náà ni wípé ńbo ni arísìkí Ghulam Ahmad ti wá ńbo ni gbogbo owó tí ó padà kójọ níbo ni ó ti wá torí ẹ̀tún padà máa gbọ́ sí insha Allahu ta'ala mo sọ fún wa pé a ṣe mẹ́yẹ bọ̀ lápò ni ọ̀nà sì dàbí ẹni kó jìnnà díẹ̀ àyàfi tá a bá gé kúrú lókù bí Allah subhanahu wa ta'ala kó tọ́ ẹnu mi àti ọkàn mi kó sì jogún àgbọ́yé fún ẹnì kọ̀ọ̀kan wa náà níbo ló ti rí àwọn ọ̀rọ̀ náà àkọ́kọ́ nínú ẹ̀ ní minal ghaib minal ghaib yẹn ni pé ọlọ́run ti ṣàdéhùn fún un tẹ́lẹ̀ pé yansuruka rijalun nuhi ilayhim ó ní àwọn èèyàn kan wá from nowhere ṣé ti yé nísìnyí ó níbi tó ń tiẹ̀ lè ràn kan pé arísìkì tiẹ̀ ti lè wá unknown people they will just come bring money bóyá àwọn màlẹ́kà ni padà máa gbọ́ bóyá èèyàn ni bóyá àwọn ẹbọra ni wọ́n ṣàn kó wá fún òun nìṣẹ́ torí ọlọ́run sọ pé òun ó máa ta àwọn èèyàn níbi kan ká máa kó wá fún wọn Ghulam Ahmad ó ní àdéhùn tí ọlọ́run ọba àlekè ọlá tó ṣe fún òun nìyẹn. níbo la ti rí yẹn kà náà ó pọ̀ nínú òwe Ghulam Ahmad ṣùgbọ́n ẹ wo Mansibul Khilafa page 28. bákan náà nínú tó ní ó jẹ́ sàlẹ̀ ọ̀rọ̀ òun ni pé ọlọ́run ti ṣàdéhùn fún un pé ìyàwó tóun ó fẹ́ yóò wá láti ìdílé ọlọ́rọ̀ so adẹ̀gbọ́ prophecy nípa ìyàwó ẹ̀ náà nínú tírà Haqiqatul Wahyi page 94. bákan náà ẹ̀ka nípa ilé ọlá tí ìyàwó Ghulam Ahmad ti wá nínú story number 294 àti 368 nínú tírà Siratul Mahdi. bákan náà olóhùn rí àwọn arísìkí òun ọ̀rọ̀ òun ìsàlẹ̀ níbo ló ti wá òun náà ni látọ̀dọ̀ àwọn èèyàn àwọn ẹni bí ẹni àwọn èèyàn bí èèyàn nínú àwọn jàmá òun ẹ wo tírà Haqiqatul Wahyi page 199 àti page 419 ẹ wo tírà Arba'in page 11 àti 12. bákan náà Siratul Mahdi padà ẹ wo page story number 157 àti 341. bákan náà nínú tírà Nuzulul Masih tírà kan wà náà tán pé ní Ijazu Ahmadi ẹ ó bá yẹn ní page 256 ẹ wo page 256 yẹn ẹ rí àwọn ọ̀rọ̀ wọ̀nyí ń bẹ yẹn ni pé àwọn tí wọ́n constitute wẹ́ẹ̀ tí Ghulam Ahmad kójọ àwọn wo ni wọ́n jẹ́ sábà díẹ̀ kí á wò ní àwọn àyè tí mo sọ yẹn. so insha Allah ta'ala nígbà míì a ó tún gbìyànjú láti máa tẹ̀síwájú kí Allah subhanahu wa ta'ala kó ṣe ní ọ̀ràn fún èmi àti yín. subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.